Lagos State ò lè ever create any means of transportation fún yín ní Èkó ju Danfo Mọ́ọ̀lù àti àwọn BRT tí wọ́n máa ń gba loan láti fi ra yẹn. Lagos State ò lè ever create any other means of transportation fún yín ní Lagos State ju Danfo Mọ́ọ̀lù àtàwọn BRT lọ. Yet wọ́n ń pe Lagos State ní mega city. Ẹ lọ wo gbogbo mega city tó bá wà ní ibi tó ń pè ní mega city lágbàáyé. Different means of transportation ni ó wà ní àwọn ìlú yẹn. So Bọ́lá Tinubu ò lè ever jẹ́ kí wọ́n create other means of transportation fún yín ju Danfo àti Mọ́ọ̀lù lọ. Àtàwọn BRT yẹn wọ́n dẹ̀ ń gba loan láti fi ra wọn ni. Even though pé IGR Lagos State is 13 billion a month. Wọ́n yìí ń gba loan láti fi ra àwọn BRT tẹ́rì yẹn ni. Ìdí tí wọ́n fi lè create ẹ̀ ni pé Bọ́lá Tinubu àti àwọn NURTW ni wọ́n jọ ń run affairs Èkó. Bọ́lá Tinubu àti àwọn ọmọ onímọ́tò ni wọ́n jọ ń run affairs Èkó. So tó bá create any other means of transportation, àwọn ọmọ onímọ́tò wọn ò ní ráyè láti máa terrorize àwọn èèyàn ní Èkó mọ́. Because every month ni àwọn NURTW wọ́n máa ń deliver owó tó jẹ́ kó máa lọ sí revenue ìjọba lọ́ máa ń deliver ẹ̀ fún Bọ́lá Tinubu. Àwọn owó yẹn ni wọ́n máa ń ṣẹ́ sí dọ́là every month. Wọ́n máa ṣẹ́ gbogbo náírà yẹn, wọ́n máa ṣẹ́ sí dọ́là, wọ́n máa kó fún Bọ́lá Tinubu. So òun ni Bọ́lá Tinubu máa ń tọ́jú sí gbogbo àwọn ilé tó rà lóríṣiríṣi tí wọ́n build àwọn kí lórúkọ ẹ̀ sí àwọn inbuilt safe tí wọ́n build sára ògiri. Ibẹ̀ ló máa ń tọ́jú gbogbo àwọn dọ́là yẹn sí. Àwọn ilé oríṣiríṣi tó bá rà tẹ́ bá rí yàn bẹ́ẹ̀ tó yẹ pé RRS ni ó ń ṣọ́ àwọn ilé yẹn, dollars ló kó sínú àwọn ilé yẹn. Owó tí àwọn onímọ́tò máa ń kó wá fún wọn máa ṣẹ́ sí dọ́là. Ìdí tí dọ́là fi máa ń wọ́n ní Lagos State nìyẹn, because Bọ́lá Tinubu ló máa ra gbogbo dọ́là yẹn, ó máa tọ́jú ẹ̀ sílé ni. Owó yẹn ló máa ń kó jáde nígbà election tí wọ́n máa ń ná. So òun àtàwọn ọmọ onímọ́tò ni wọ́n jọ ń run affairs Èkó. Ìdí tẹ́ ṣe rí pé gbogbo àwọn commissioners, àwọn chairmen ní Èkó yẹn tọ́mọ onímọ́tò bá ń ṣe party, gbogbo wọn ló máa attend because wọ́n lọ represent Bọ́lá Tinubu ni. Torí tí wọn ò bá attend àbí tó bá disagree pẹ̀lú Bọ́lá Tinubu, àwọn ọmọ onímọ́tò máa deal pẹ̀lú ẹ̀. So ẹ̀ ń bẹ̀rù àwọn ọmọ onímọ́tò ju sójà gan lọ ní Lagos State. Even though pa àwọn ọmọ onímọ́tò náà wọ́n terrorize ẹ̀yìn èèyàn náà ẹ̀ẹ́dẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí. Àwọn ọmọ onímọ́tò wá ní owó ju ẹni tó kàwé lọ. Àwọn ọmọ onímọ́tò yẹn ni wọ́n máa ń bá àwọn ìyàwó níyàwó sùn lẹ́kọ̀ọ́. Àwọn ni wọ́n máa ń terrorize àwọn ará àdúgbò náà ní Èkó tí wọ́n bá sọ̀rọ̀ Bọ́lá Tinubu. Tí ọmọ onímọ́tò láyé àtijọ́, driver agbèrò máa wá bá driver gbé èrò sínú mọ́tò ni. Driver máa wá fún agbèrò ní nǹkan tó bá wùn. Láyé àtijọ́, nǹkan tó ń jẹ́ ọmọ onímọ́tò tó máa ń pè ní ọmọ ìjẹ̀ka, tó máa ń pè ní agbèrò, wọ́n máa ń wá bá driver pé èrò sínú mọ́tò, so driver máa fún wọn ní nǹkan tó bá wùn. Ṣùgbọ́n lọ́jọ́ ìní ní Lagos State, ọmọ onímọ́tò ni ó máa ń determine iye tí driver máa gbé passenger. Tójò bá ṣú, ọmọ onímọ́tò ló máa determine iye tí driver máa gbé passenger. Àwọn náà ló máa determine iye tí driver máa fún wọn. Àwọn ọmọ onímọ́tò ni ọ̀gá driver nísìn. Ìjọba Bọ́lá Tinubu ni ó fún wọn ní àǹfààní yẹn. So ọmọ onímọ́tò ń sìn náà ti wá rán àwọn ọmọ wọn, wọ́n rán wọn lọ sí ìlú òyìnbó. Irú àwọn MC Musiliu yẹn, wọ́n ní green card America tí wọ́n ṣe tó yẹ pé ó lè wọ America at any time. Irú àwọn MC Musiliu yẹn, wọ́n ti ní ìyàwó tí wọ́n fẹ́ sí America tí wọ́n fi gbàwé, tí wọ́n ń kó àwọn ọmọ wọn lọ sí ibẹ̀. Tó bá yẹ pé iṣẹ́ mọ́tò dá ni, tó yẹ pé iṣẹ́ mọ́tò jẹ́ nǹkan tó yàn fi lọ́mọ lọ́wọ́,
kò jẹ́ kí irú MC Musiliu yẹn kó máa kó ra àwọn ọmọ ẹ̀ lọ sí Atlanta kó máa lọ kàwé. So àwọn ọmọ onímọ́tò lọ wá ń parade ọmọ Bọ́lá Tinubu pé bóyá wọ́n lọ sọ ni o èmi ò mọ̀ wọ́n lọ parade ẹ̀ fún next governor Lagos State. So tó bá yá náà ń sìn àwọn onímọ́tò máa ní àwọn fẹ́ di commissioner àwọn fẹ́ di chairman ní Èkó. Gbogbo àwọn ọmọ Èkó tí wọ́n dẹ̀ láwọn kàwé àárí essence ìwé tọ́ka àwọn tó lọ sí Methodist Boys High School àwọn tó lọ sí King's College àwọn tó lọ sí St. Gregory's College àwọn tó lọ sí Government College àwọn tó lọ sí Fimbers tó lọ sí St. Fimbers àwọn tó lọ sí Victory College àwọn tó lọ sí Gbobi àwọn tó lọ sí Model College Ìjànikin Model College Kankọ Model College Badore Model College Ìmọ̀ta gbogbo àwọn tó lọ sí Bash Freeman gbogbo àwọn tó lọ sí Èkó Boys High School gbogbo àwọn tó lọ sí other schools ní Èkó Tabaníkàmáka àwọn dà tó fi wá jẹ́ pé nísìn gbogbo àwọn school tó máa ń wùyàn lọ tẹ́lẹ̀ láyé àtijọ́ tẹ máa rá àwọn graduate ibẹ̀ tínú èèyàn máa dùn pé school tí mo fẹ́ lọ ni tẹ bá béèrè lọ́wọ́ ọmọ ládùúgbò ń sìn pé kí ló fẹ́ ṣe á lóun fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ mọ́tò tìtorí pé kí ni iṣẹ́ mọ́tò ló mú owó wálé iṣẹ́ mọ́tò ló ọmọ onímọ́tò ló ní owó lọ́wọ́ wọ́n ń gbé rúmọ̀ kan kiri I don't know how far it's true pé MC Olúọmọ ó kọ́lé sí Ìkòyí pé bóyá àwọn lieutenant the other one mi ò mórúkọ yẹn wọ́n ní yẹn ní hotel. So iṣẹ́ mọ́tò ti wá di nǹkan tó yẹ pé ó lérè lórí ju ó láǹfààní lórí ju kéèyàn kàwé lọ ní Lagos State kọ́tì Bọ́lá Ahmed Tinubu aṣáájú àwọn àjèjì. Ṣe rí pé ìwà àjèjì ló ń wù tó value ọmọ ọ̀jẹ̀ka ju ẹni tó kàwé lọ. Ẹni tó kàwé mélòó lẹ ti rí tí Lagos State fún scholarship. Èmi gba bursary ìgbà tẹ́mi wà ní school ní Èkó yẹn. Mélòó ni ẹ̀rí tí wọ́n fún any student ní bursary mọ́. Gbogbo ọ̀nà tí ò dá yẹn owó táwọn ọmọ onímọ́tò ń generate revenue ni Ministry of Transportation nìyẹn. Ó yẹ kí wọ́n lè máa fi ṣe ọ̀nà ní gbogbo junction tí wọ́n ti ń gba owó tí ọ̀nà ò dá. Wọ́n á wá kó gbogbo owó yẹn wọ́n máa ṣe sí dọ́là wọ́n á kó fún Bọ́lá Tinubu every month òun owó yẹn ló ń tọ́jú sáwọn ilé oríṣiríṣi tó ti pa. Gbogbo àwọn ilé yẹn la ní list ẹ̀ níbi tó ń tọ́jú gbogbo àwọn dollars ẹ̀ sí tó kó RRS tó kó wọn sí ibẹ̀. Iṣẹ́ mọ́tò wá di nǹkan tó yẹ pé tẹ́ bá béèrè lọ́wọ́ ọmọ ládùúgbò á ní nǹkan tóun fẹ́ ṣe nìyẹn. Ṣé bóyá jẹ́ kí nǹkan rí ní Lagos State yẹn nìyẹn adẹ̀sọ́pá láwọn èèyàn tó kàwé. Àwọn ọmọ onímọ́tò yẹn ló ń lò ìdí tẹ́ rí pé ó value àwọn ọmọ onímọ́tò ju ẹni tó kàwé lọ nìyẹn. Àwọn ọmọ onímọ́tò ló ń lò fún dirty job ẹ̀ ló ń rán kọ́ lọ́ba pààyàn. Àwọn ọmọ onímọ́tò ló ń rán kọ́ bá pa Fúnṣọ́ Williams. Àwa mọ àwọn tó pa Fúnṣọ́ Williams àwọn ọmọ onímọ́tò ló rán. Àwọn ọmọ onímọ́tò ló rán kọ́ bá pa Dr. Nurudeen Olówó Pópó tó kú ní 2010. Bọ́lá Tinubu ló gbé máa yẹn wá láti Amẹ́ríkà òun àti Dr. Amuwo. Dr. Nurudeen Olówó Pópó ìyẹn ni ìgbà tẹ́gbọ́ tí Bọ́lá Tinubu lòun ṣe jígi Bọ́lá irọ́ ló ń pa. Dr. Nurudeen Olówó Pópó ló gba donation fún jígi Bọ́lá. Ìgbà tí Bọ́lá Tinubu ò fún máa yẹn ní credit tí ó yẹ kó fún based on contribution ẹ̀ tí máa yẹn wá ń bínú làwọn èèyàn wá pè pé kó wá lọ kóun náà kó wá contest fún governorship bí Bọ́lá Tinubu ṣe pa nìyẹn. Àwọn ọmọ onímọ́tò ló rán. Ó pa máa yẹn ó wá sin òkú máa yẹn kí máa yẹn tó dé kí àwọn family máa yẹn tó dé láti Amẹ́ríkà. Bọ́lá Tinubu pa Dr. Nurudeen Olówó Pópó yẹn wọ́n ju òkú ẹ̀ wọ́n jù sínú swimming pool wọ́n dẹ̀ sin lọ́jọ́ kejì káwọn family ẹ̀ tó dé láti Amẹ́ríkà. Ó wá ṣe lọ́wọ́ ọ̀nà máa yẹn ó lóun ṣe street kan wọ́n name ẹ̀ after Dr. Nurudeen Olówó Pópó títí di ní ìbáyẹn sọ̀rọ̀ yìí wọn ò jẹ́ kí investigation yẹn kó gbérí. Gbogbo ọ̀nà ní Bọ́lá Tinubu ló fi máa ń dí ọ̀nà yẹn. So nǹkan tó ń lo àwọn ọmọ onímọ́tò yẹn fún nìyẹn tí ẹ̀rù fi ń ba gbogbo ẹ̀yin èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ onímọ́tò rẹ̀ lè pa gbogbo wa tán lẹ́kọ̀ọ́ tá bá ní ká fèsì ara wa. Àwọn ọmọ onímọ́tò lè pa gbogbo wa tán lẹ́kọ̀ọ́ wọn ò pọ̀ tó wa.
tó bá níbọn tí Bọ́lá Tinubu kò bọ́ fún wọn àwa náà ká dáwó kára bọ́n tó bá yẹ pé ọ̀nà tó máa gbà nìyẹn torí ẹ̀yin tẹ máa ń bẹ̀rù mi ò ní kẹ́nìbọ́dì lọ ra bọ́n o mi ò dẹ̀ ní kẹ́nìbọ́dì yínra wọn o mi ò ní kẹ́nìbọ́dì já o but tó bá yẹ pé ọmọ onímọ́tò ní Bọ́lá Tinubu máa lò láti fi terrorize wa lẹ́kọ̀ọ́ method tó bá gbà náà ní káwa náà fi attack wọn torí a lè máa bá lọ báyìí ká gbẹ́sẹ̀ ká má lè gbẹ́sẹ̀ ọjọ́ òbò àwọn ọmọ onímọ́tò lọ máa lò so ìdí tó ṣe value wọn ju ẹ̀yin ará Èkó lọ nìyẹn àti ọmọ Èkó because ó mọ̀ pé òun ò lè rán yín kẹ́ lọ pààyàn àwọn ọmọ onímọ́tò ló ń lò fún àwọn dirty jobs ẹ̀ so tá a bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Bọ́lá Tinubu wọ́n kàn máa pa wá tán lẹ́kọ̀ọ́ ni wọ́n máa pa educational system wa wọ́n á pa IQ wa wọ́n á pa moral wa so aláti wá nǹkan ṣe sí kọ́gbẹ́ni yẹn kó tó jẹ wá máa yé tán.